عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. اسمي إرادة الله عبد العزيز البغوي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد جئناهم بكتاب فصلناه على علم هدى ورحمة لقوم يؤمنون. هل ينظرون إلا تأويلا يوم يأتي تأويله يقول الذين نسوه من قبل قد جاءت رسل ربنا بالحق فهل لنا من شفعاء فيشفعوا لنا أو نرد فنعمل غير الذي كنا نعمل قد خسروا أنفسهم وضل عنهم ما كانوا يفترون. إن ربكم الله الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين. Summary and lessons from verses 52 to 56, Surah Al-A'raf. This teaches us that we should always read the Holy Quran because nowadays the Holy Quran has timeless charity and purposes. Key lessons and applications. 1. We should always be kind in our environment. We should always read the Holy Quran. And we should always say our dua. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. وعليكم السلام ورحمة الله وبركاته. Afawa Alibagawi, congratulations. Èyí tó lọ ń ṣe fún yín yìí ó ju gbogbo ń tára ayé ń kí lára yín lọ, ó ju owó, ó ju ilé, ó ju mọ́tò, ó ju òkìkí. Ọmọ àfa omi ò lè dá Fátíhà ké. Ẹ wá mọ tí mo fọ́ fún yányán. Ó túmọ̀ sí wípé kéwú wà lára Àjíà yìí. Ó farabalẹ̀ ń ké. Mo ní ọmọ àfa tán ní kó kéwú tó wá ké dáàrin méjì. Ó mọ kéwú ni èwo ni kétó èwo lẹ́kún tó ń sun nísìn. Àjọwà ìrọ́dà Ọlọ́run má fi pa wá lẹ́kún. Ọlọ́run má pa wá lẹ́kún. Àmì o kó má fi pa wá lẹ́kún. Kó má fi pa ọmọ Àlì Bágàwí ìrọ́dà. Kó má fi pa wá lẹ́kún. Ọlọ́run kó má fi pa wá lẹ́kún. Àní kó má fi pa wá lẹ́kún. Kó má fi pa wá lẹ́kún. Kó má fi pa wá lẹ́kún. Ọmọ Àlì
má fi pa wá lẹ́kún. kó má má ṣe ṣẹ́kù. kó má fi pa wá lẹ́kún. kó má fi pa wá lẹ́kún. kó má fi pa wá lẹ́kún. Bíntu Tọ́lábà kó má bọ̀. Bíntu Tọ́lábà kó má bọ̀. kó má fi pa wá lẹ́kún. kó má fi pa wá lẹ́kún. ọmọ àlìbágàwí rọ̀dà. kó má fi pa wá lẹ́kún. Bíntu Tọ́lábà kó mi àwòlẹ̀. kó má fi pa wá lẹ́kún. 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 ọmọ àlìbágàwí rọ̀dà o. kó má fi pa wá lẹ́kún. ọmọ àlìbágàwí rọ̀dà kó má fi pa wá lẹ́kún. Bíntu Tọ́lá